omo ko ni ra fun mi ka sa pole mu ani to ba to si apole o ara ba ni ninu eyan mo koro da o koro wo se ta eh ara ni se ta da ni to ma ni iba to de be lo sa wa si oga sha wo mi aburo ba wo ni so ba ja je wa ni o wo so fun mi ko ma awon to so o su mu ka ba bolo e olulu oke Who I got it and bet. I got no fool, I need to do. I do about. That's Auntie. You do well. I do well. I don't even want to. Oh, what do you want to do? What do you want to do? Tell me, show me. Kuso, look at me. Oh, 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 look at me. O na to mi lowo hun won pon nle gan ni o wali wali popo ori mama esifu o le ni lati wa dandan elo mi o na pe tai omo ku ba nsin bo pe de mi loko ta lojudo mo ti zo tele tele pe mo ni so elo bi a beti iya gba awon gan pe mi One in by you, so shall you have me? He have a team of one is he paid. What I want to do? What any time, see, my dear, that one I don't want. How about this? I have a king, Rodada. What if you don't know my day? I say, what's the purpose? How about that? I was out of our way, yo. Only brother, me, Rodada. Only me, Danny, do. I said, whatever time. I want our Lord to see. I want our front, if we man. What the dilemma, Taku, I want our Taku, Lord Yoda. Lord Yoda, Baba, yes, who care, Raja. Awa gba ti da da ba won Johnson la le ana mojumo teni won ni do to la won mo do won feran mi kon ni sumo won ni lati wa kin won la kuso agba ti da da ba lo so fun mi oni kuso ti mo ri o o lo feran mi dada eyan takun takun ni ko de foro mi sere currency eni lati wa be ni ba so Oh, oh no, no, no. Bingo. Oh, I'm a bago. Oh, I'm a mio. One more pedu. I want a few. One kilo de zimba. But the phone, let's see, basu. Until I just saw tele time. Until I just saw currency pay. Anytime, zimba de. Ema jemini yes, imu yamu shedi de. Don't you want now, honey, baby, Connie? Am I bad on life, get Connie? I want to tell the old currency, Basu. Hey, I want to tell you, you're bad about your phone. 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 Yo pada ba je fun yo pada ba je fun si o wo pada toro kan ni yo pada ba je fun wo pada toro aso lo yo pada ba je fun last one wo pada toro lo yo pada ba je fun ani to jogo mi to jata mi to ba mi je yo pada ba je fun yo pada ba je yo pada ba je fun
won pada tolorun o pada baje mo ni won pada tolorun yin o pada baje mo ni eni to n ja ta mi to n je po mi to ba mi je o pada baje mo ni won pada tolorun o pada baje mo ni o alaji rashidi akogun o Alaji Rashidi Akogun Koluwo Koluwo Alaji Rashidi Akogun Awon gan won je gbadun la tale jeta Won ni mo gbadun wa fi ni o e ti ni adolorun Forever Won ni mo gbadun wa fi ni Akogun Mo ti wa oko ma police mo ti wa bi Ade sao je gbadun Taufik Koluwo mo ti wa mi to ba ko E ja dupe lo kuso To ba sa ma lo wi Lo ba la n gbe po yi fun o won ni ja gbadun oga wa E ja slow Oro si o Oga santo owo tenu o wa do ani o santo elele e ku aduro ti mi ba da gbo olohun baba ibi da yo da e santo elele mi oga mi oh owo te fun wa o On la fi tele wo le ni Omo ti na wa dagba wa sori Ise yi en la fi le wa lo A o de koja ye wa wa ju yi Omo ba wa ja ya gbe tan fun on sando Daddy wa ya di daddy Idota yo ko ban si ko en si wa Idota yo ko ban si ko en si wa Ara pa go Ko da ma ti na wo e ja se live Go ba ma sas Ya bo se le so Oh Ido ibarapa lapapo Ibarapa ti do Omo ya ni won Yesu mu won jo nse Ido ati barapa won jo mule ti ra won Ala lo da won po Ala deri en lo da won po Idu ati barapa won jo nse ni Yesu mu tan won jo mu na won jo nse ni Oga lo so be Omo barapa ni kuso O le won ya Ibarapa to ti wa o Ibarapa to ti wa
Oga Guzo, Ibarapato Siwa, Wala Tido, Oma Yakana, Niwa, Emma Kwi, Kufaja. Obama. Oni Domba Kwi Esimu, Eniro Nijoko. Obama says. Olo ki so gani kon soso omo se to po ni ku so waso eyan bi mi ni lo nja labe kuso eyan bi tanzo lo nja labe kuso alaun sa lo so be fun mi o atalaba won tun re tu kuso gogo ko tun sanwo de ti boko to ba de ko fun a ma gba o ba ma da tori foko kuso kuso foko you are yo idoma la yo idola yo ko ma si ko en si wa ilu dola yo tae I don't lie. It's not just Sunday. Oh, don't care. Oh, she gets it. I don't know. 10th of December 2023. And then, you know. Idu ati barapa omo se ti te pa pa esu la korin woro si woro ati sere ni mi kon ta to wa bi ati sere ni mi kon igba ta ku oni be a lawo estate day awa bo bi o ta ko esu Ati demi to ma ti ni lo la leko omo ba ja awon reti mi o leko woro si woro la tojo wa se to bo ija me ri ri ama fi tu se ama fi simi ama fi we se ama fi simi Somebody, I'm off your Monday, Tuesday, Wednesday. Yes, if we have a What better a fool, meaning Wednesday? I want to allow that to fool. What if I see, am I better? Hallelujah, so, really, Hallelujah. Love to be a cemetery, and see me Monday, Tuesday, Wednesday. Am I not letting you go by so time? One in my love, me no go. One I want to just don't shadow. I want some go and see come and see me, dada. I want to have anything. One go and get off. One I land on. I did it Sunday. One go and get one let me on. I got you. Oh, you have me by so. I got me up. I got me to call it. Oh, to my money, babe. Baba beji sati lo de so agba agba o tu mo ni pe sati lo de so o tu mo se mo la wa ro jeje bo tu mo se wa o la wa ro de re Bọ́jú máa ṣe ń pa ọ́, là ń pawó. Ọmọ bọ́jú máa ṣe máa ná pé kò bá ń sì lélẹ́rẹ́. Láti tọ́sẹ̀ lọ, láti ju aláàbí sí tó wọ̀ ọ́yọ́ lọ. Láti ju aláàbí sí tó pọ́ yọ̀ ọ́ lọ. Ẹ̀dá ló
láti jẹ́ alámi sí tó mọ̀ ọ̀rọ̀. Agbasa wa o latala mi si do o Sisi di January 6 wo January 7 January 6 wo January 6 7 Ama o ku ba si la do ma si mi lati to se to mo yi lo o Omo ba ja ko ensi la to ma sunle o tun di January wasu to ba di lola be wa ba mi le ibo ni ensi mo ti re ko mo ti lo si le ki o ko ensi lo su to la lati je eni je n gbadun e ma ji de lejo Monday E ma bere adura E ma se Ani han to da budu ya lati yo ni fi ma se Awon ya beji Ani han to da Yesu bu ni fi se Tori to ba ni mo de lo E lo ba mi lo lu yo le ala ti se E lo ba mi lo lu yo le o ala ti se Ara ti n dara gbada e Eyan lo be lo kuso Eni ma se se ni bi adun meji seyin Se won le se nsin Bi adun mata seyin To ba de mo loku Ara ti ma be lo won ta e Kuso si se everybody love you God na pe kuso Ani ko wa report to SSG ape kuso ani ko wa report she ya ape kuso ani ko wa report omo awon house won ape kuso won ni ko wa report bo se so li ole oyo awon rep oyo se so won se mi sin pelu kuso Southwest Olosele Uti Ibadan Ibadan Boko Kola Wọ́n pe kuso wọ́n ní kó wá rìpọ́ọ̀tù bó ṣe ń ṣẹlẹ̀ nígboro bó ṣe pẹ̀ǹtẹ̀ àwọn ọmọ àwọn ti fara pa wọ́n pe kuso wọ́n ní kó wá rìpọ́ọ̀tù Speaker Atoyo tó jábùrò kuso gangan a pe kuso a ní kó wá. Ani ko wa report too. Ko wa report too. Awon boys se bi o pa won. Se won fa wahala. Se won an se jagidi janto. Owo kuso lati ma bere. Ti mo ma ba se le se mi gogo. Nibi ti wa yin. Abi le ni kona ni bana o. Wa ni kuso. Gbogbo bi lo ni boys. Ba o lo se se le si su o. Ọrùn kuso la o tó bá pe kuso la kó kan oru Yesu wa pe Pope kuso la kó méjì ya pe Pope kuso la kó mẹ́ta ìbá Yesu o gbọ́dọ̀ pe ni tó bá pe kuso la kó mẹ́rin aago mẹ́rin ìdájí ó tiẹ̀ máa wà lórí àwọ̀ Yesu ayanna fila àdúrà gbà o. Ẹyin tó èmi mo dúpẹ́ ẹ máa dẹ ṣe. Àwọn ìyá àbẹ ti yà. Ẹyin tó èmi mo dúpẹ́ o, ẹ máa dẹ ṣe jẹjẹ bá yóò ṣó tẹ. Ẹyin tó èmi mo dúpẹ́ o, ẹ máa dẹ ṣe jẹjẹ bá yóò ṣó tẹ. Ẹyin tó èmi mo dúpẹ́ o, ẹ máa dẹ ṣe jẹjẹ bá yóò ṣó tẹ. Ní 23 yìí,
oriire wo lo ti se lati mu oriire wo lo se lati to ba mo emi mo omo mi alia o wole iwe nla yesu mu yo tobirin omo mi alia ba n gbe lati oriire kon ni o oriire kon ni oriire to mo fara ti se omo lapa kan o qualify for boxing oriire kan ni o le jesu university lo mo lati fun lo se wa lo mo la pa kan o qualify for to ja boxing dada omo lagba kan ni fine pe o ma lo ja lori ni lori ni ni puto Anthony Joshua to ba na wale pokan mi to ba de na yan oriire to mi se yesu mu lodun 2023 yo 2023 leru ba mi ju ori kan to ba mi leru ju o leru ti ba mi ju o leru ti ba mi ju e pe ki lo ba mi leru what's up about yesu mu ba ye o o to ba mi leru alausa on to ba mi leru 2023 eh on to ba mi leru ki ba yesu fu mo ma so eyin temi mo dupa o e wa na se jojo ba yesu pe on do se bi ka efi emi loye won ti fe keyan wa nawo on do se bi ka efi se nso abi ki ma nso da e je nso ba mo ni yesu o ka mi le fu e je nso ku ma si a aja wo eh afun mi laye kinso o afun mi laye kinso o to ba mi lero lodun asewo e ba ba la bale e je nso yesu bu dai o to ba mi lero e je sorry oni na fese to ma wa nido o dodun mi nuju lodun yi nkan meji akoko bo ni yesu mu se kin so ninu indo omo se dide e je ki en so en sa mi o ku so nbe ni do ko jowo ẹ tó máa mọ tán pè lóṣèlú ọkọ ṣàtó ẹ tó máa mọ tán pè lóṣèlú ọmọ mi wọlé 2019 2023 ìyọmọ òṣèré bínú ìyá àdúrà mú bọ wá àwọn ìyá àdúrà tó ṣàdúrà nú ọmọ ṣe ìdílé orúkọ rẹ sí jẹ wá láti. tó bá kò ẹjẹ àdàdì wá rí ọ. Oh my God.
Alagbago e don tori mu omo ma so igba ta fe divo 23 awon lawo sa won le sun ni india e tori kuzo ti so fun won pe e gboto di ilifa adugo yi alawo sa to ba di ilifa adugo e ise ti bo ni yesu fu balawo sa se nowo lo se nora adugo mi ko nse adugo kuso ma so ohun wa be ẹkan lọsẹ junction junction ló ti fún wọn lówó ọmọọṣẹ nídẹ tó rẹ lẹgàn wọn pọ kan tán fẹ wẹ sin ara wọn wọn làwọn fẹ wẹ sin ni wọn ní ṣe yóò ní wọlé wọn lọmọ mi yéésù kò lè wọ mí gangan wọn ní palọ máa bá ẹ tó ń pọn àkànjọ ìbojúké wọn ní sọmọ ní fuji ó kàn dúró wa 2019 wọ 2023 yìí. Show to one your control at 23 to 27. Ege, Kwame! Ege, Kwame! ọpẹ ló tọ ìbátan ní ọsùn mú kọrin kan sí wọn kóra wọn jọ lọnà kan pa. wọn kóra wọn jọ lọnà kan sá olúwa ọfẹ mímí fún wọn. Wọ́n kóra wọn jọ púpọ̀ púpọ̀. Aláǹsá olúwa sún ara wọ́n dẹ̀ túká. Àgbà ara lómi ó wà ń bẹ̀. Gbogbo wọn náà fẹ̀ jẹwẹ́ lọ kọ̀ọ̀kan. Nítorí mo ní bàbá mọ tí ó gba agbẹ̀rẹ́. Òun la bí amọ tó tó gbanigbani. Ọlọ́run bá lọ́lá èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá dídé èmi máa rọ ọwọ́ iṣẹ́ ọlọ́run 1930 lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu èmi náà mi rí mi tọ́lọ́ wò jẹ́wọ́ ó yẹ ìjọ fún bàbá. Ọ̀rọ̀ rẹ ni pé wọ́n á ṣe bí ṣùgbọ́n ẹ lè rí mi gbé ṣe. Ọ̀rọ̀ rẹ ni pé wọ́n á gbógun ṣùgbọ́n ẹ lè borí mi. Wọ́n kóra wọn jọ lọ́nà kan sá. Wọ́n pọ̀ jìnnìjìnnìjìnnìjìnnìjìnnì lẹ́ẹ̀mejì. Wọ́n gbómi lẹ́nu lọ́nà kan jọ. Wọ́n sá kábàkábà lẹ́ẹ̀mejì. Nítorí mo ní bàbá wọn tí ó gba àgbẹ̀rẹ́. Òun la bí amọ tó ń gbani. Ọlọ́run bàbá lọ́lá èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá dídé èmi máa rọ ọwọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run 1930 lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu èmi dáwọ́ bí ìrìn tọ́lọ́run ò yẹ ó yọ ìjọ ogun wa.
alakoko ni 2023 won se bi won ni wale omo ku ba nsi mo wale mo jade o ba su iba to di 2023 iya ninu ma adibo awon ku so ni baraba won expect why expect pe yes bu za wale awa gun pe won se ti wale be o won ni yes bu ti wale latago mokanla on ago mokanla wuro eni to je bonnet omo mi lo ti ka so ke iyan kokodun ri ninu